egbe ju sinu kanga ye fun mi e so sinu kanga egbe ju sinu egbe ju sinu egbe ju egbe ju sinu kanga oni ye ye eyan ayakumu laul kerim eh le de teni kon jiyan si kanga tori olodun tori anobi teni ko se yo da ko de ba se re islam mu ah in to fi be mi ni mo fi be ah ah un to fi be yin le fi be ki wa ni nkan to fi be yin gangan e fe mo to fi be mi fe mo yi to fi be mi ni ya rasulallah ya rasulallah ya rasulallah safiullah muhammadi ya rasulallah safiullah muhammadi ya rasulallah assalamu alaikum wa alaikum salam tu lab ah ah e jo nfe ke wa e wa soju yin ni ki n soju mi ti bi ti bawo e leto lati le so fun pe ki soju mi eh mo mo bo e ba n si tori fan nabi ejo tori anabi wa muhammad ejo ba n si ah sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam tori anabi nejo sallallahu alaihi wasallam ah sallallahu alaihi wasallam ah ah allahu akbar ah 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 allah akbar ah ya jemi latun ah tobati allah akbar allah akbar ya jemi la ah ah allah akbar mo ndan esi ke aburika wa tesidi ko ni nabi ika mo madini أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم سيدي اودي بان لو يان اين لا ما كانو سو لا كان كو سماوات ولا ارض اين لا تيم با وان تو اين او ما رو ني اي رو ني اغبرو يان تو كو دادا sọlá kálukú samáwá ti wà lá ábdì ó ní tí bá ti mú wá ẹ̀yọ́ máa mú wá nínú ọ̀sùn tí bá ń tu ájíá mi àríkí sẹ́ra ọ̀ báwo ni tí ò sí ọ̀nà tí ò sí bẹ́ẹ̀ fi pẹ́ ẹbí ti ń pa mí o ẹlọ bá ń tètè wá ti ń jẹ àpẹẹrẹ pé kí ó wá àáyàn ní ara wa bílẹ̀ ni nígbà tí lọ́la a máa tẹ̀síwájú sí ẹjẹ́ ìrìn ajá mi ẹ máa lọ ẹyin tara pé ń sẹ́wọ̀n ajá tí ó sí ọ̀nà. ayọ́kùnrin kan ni mo pàdé lójú ọ̀nà ó fi ìfẹ́ ànábi ṣe ìjáàbù ní ojú mi ó dẹ̀ fi ìfẹ́ ànábi fọwọ́ kọ́ mi lẹ́kẹ̀. allahu akbar ó fi ìfẹ́ ànábi ṣe ìjáàbù ó tún wáá fi ìfẹ́ ànábi fọwọ́ kọ́ mi lẹ́kẹ̀ ní ẹ̀kẹ́. allahu akbar ṣe ẹ dá arákùnrin náà mọ àjọ dọdọ arákùnrin náà ń sìn ìyá àjọ tí bẹẹ ń sìn bẹẹ ni allahu akbar ẹyẹ àfáàní yìí náà àjọ níbi tá a jọ fẹẹ dé nìsín ẹ bá ń kó bàtà mi sítòsí ń bẹ yẹn ẹ bá ń kó bàtà mi sítòsí sí fàràǹdà. sayidele kai fina sayidina mohamadi sayidele kashe. àbá àti abẹ́ lọ bánu ẹ̀yọ́ ọmọ ibi tá à ń lọ àfa àwọn ọmọ ẹ̀ bẹ́ẹ̀ ni òun labẹ́ lọ bá. sayidele kai fina sayidina mohamadi sayidina. salamu aleykum. wa aleykum salam. afa dada. salamu aleykum. afa mi ẹyin lẹ fi ìfẹ́ ànábì lẹ fi ṣí mi kọ́ọ̀bù ní sojú ìyàwó mi ẹni tí ọ̀nà ẹ̀mí gan o. asalaatu ala nabi kari. asalaatu wa salaamu alayka ya habibala. murtada musaba yaasi toha sayidina hujjudi anabi muhammadu rasulala. ẹni bí anabi gan o. gidi gan. lẹbi gbani kọbu lójú yàwó mi. yàwó yìí náà ní fanabi ni. alahakubaru mo fanabi wa bẹyin ẹ bá mi kó sínú kanga o. kanga o. kanga eré yìí náà ni. lórí fanabi. bẹẹ. wọ́n lọ ẹ̀ kò sínú ẹ̀. torí fi ànábì. torí fi ànábì. ẹ̀ kò sínú ẹ̀.
ayin omo na e ba ni gbe ka so sinu ganga to ni bi anabi e ji sinu ganga fun mi e ji sinu ganga e ji sinu ganga e ji sinu ganga e ji sinu ganga eleyi na po alaji eyin na ri be mi mo pe ko to sele ye be ni o to ke ju si kan ga lo to amo e ma ja se baun okay ta ba ni ka se be ta won lopa ba gbo ko ma kada wa di pe won mo folopa wa se wukiri n temi ba ro ni wi pe oni ti okunrin ato beyin ba se sina ka na won ni egba bulala ogun gidi amo ohun ti ma wo ni pe araku ni keje ka na okay nitori pe o lo se saba bi o tori anobi o fi si ni kobu loju Ajiani. Aha. Emu dan dada o. Ni e ba je ka na. Omo kan be un. Ba megba. Mhm. E wa gba bulela yin nisin. E wa lu gidi. E ni sanu re o. E mo to wa ni o. Ogorun ni egba. Yo si pe. Do bale dada. Eh do dada, do dada. Do dada. E no to ra, e no to ra, e se bulela, e se bulela. E se bulela. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I